láì jẹ́ pé onílé sílẹ̀kùn fún ẹsí látẹ̀yìn. Ai kàfí. Kíni ẹ̀? Kíni kan náà? Kíni? Kàfáyá. Wọ́n ní wọ́n ló làwọn àlejò. Kó báyìí. Arákùnrin ẹjọ́ tó lọ́wọ́. Ẹ má sọ méjìwèrè ń bí. Ẹ má sọ méjìwèrè. Kàfáyá. Dọ́wọ́ ń gbọ́. Ẹ ní sùúrù bàbá Lédíkè. No, káfí ló kọ ẹ. Káfí ni ta ni Lédíkè kílé tọ́ ọmọ mi ni. Ẹgbẹ́ mi ni na. Ẹgbẹ́ rẹ bo káfí ìyàwó Demire tọ́yọ ni. Wo káfí ìyá rẹ báwo dájú sọ̀rọ̀. Kàfáyá, ńgbà wo lọ bẹ̀rẹ̀ sí fápákó tí wọ́n kan àpótí. Ńgbà bọ́ àwọn làwọn ṣe jẹ́. Lédíkè. Sọ́ọ̀mọ̀ mi ni sẹ́. Ìyá bàbá yìí fi dà, ìwọ Lédíkè wèrè, wọ́n gbé kiri dání látẹ̀ kan pariwo Lédíkè. Ṣé mo sọ mọ́ Lédíkè ni? Wọ́n lè pariwo káfí, mo ní kàfáyà lorúkọ ọmọ mi, ẹ̀ ń pè Lédíkè, káfí, Lédíkè káfí. Iye ṣàṣẹ bẹ́ẹ̀ gbọ́gbà mo ní mọ̀ bá fa papọ̀, ṣé ìbá fa papọ̀, mo ní mọ̀ fa papọ̀ ni. Níbo lẹ ti pàdé gangan? Mo nígbà tí ṣe project school, èmi lè ní mọ̀ bá fa papọ̀, èmi ọmọ mi ti kan papọ̀ tí mo fa fún. Ẹ̀lú káfí.
Kavaya, ati e ti ta. Kafi. Aye bi wa ti ta danu. Onku. Be se mu yen mi o ni agboje di le o. O tu se le ni o se yi. O se lo to lo ba mi fa pako mi ba mi. Fa pako. E ya to se pako ki mo tun fa. Ejo, se igi ma o gani ni won be fa ni. Abi otara. Iroko ni mo ni mo fa pako. E bi pe se ma o gani. Se to ba je ma o gani yin o ba ti eda. Se pako nikan mo fa. Ki so fun. Kavaya. O ti dale se pako le. O wa surprise eh 2 by 2 le yin ba fa ni abi eh. Eni ki kafi obura si temi ati o ba mo se bayi. Oh my god. A se bayi. Ni gbe se aye mu. Loju mi. Ati e danu so jare le ri ki olori bu o lo temu. Ingi ni wo le mo wale ana. Ingi ni wo ma fun omo ti wo ma fun purpose. Se ile iru le. O jo mi to ye ke wa ru omo yi wa. Mo papa ko mo ka. Mo fi mo na ma lo ko si bi ile wo ma lo. Ka we ni o. Ibe lori address de ba fun yan. O de nfa pa ko da da. Dadi kele di ke ni su se ke bi gba jara de ma so won kan mo. In gba gbe. Mo gojuwe ona fun yin lekan yin. Si wala. Ka faya. O okunrin ni mo mo ti se tu so. So birin na ti tun se tu so mo. Yes, eni o meyan, eni o meni kan ka de gba die. E jo nturi olo. Ni ngi mero le ko wa. Ah, kunrin gwa ko lo won mo joru. Emi gangan ni. Ah, ojo yin o ni ro, ko ni da fun yin. Ti o ba ya olori buruku. Hey, what up? Hello, hello, hello. Hey, Mr. Ma, you better come. Come here, we are. How did we buy your bread? See, Mukini. How come your money? Ah, come here. Ah, mommy. You are too long. You know I am making. So much size, so much logo. Come on. Must be pricey. Size 9, Limi. How come you must? Hello. Kini size so long. Size is better. But you will need none. To buy today, must size Kini. Kavaya ti pate mi je. Kavaya, mi mo kini size odon ku yi. Tori bi sokoto won ni mo ti ma wo sokoto. Ma o bere sokoto se fe. Lai se sokoto asake. Olorun mi asa. Ah, ola yin o ni de. Ah, Kavaya se bo aba oke nto fe sere. Gbogbo kan ti mo fi gbe si aye mi kojo. Sa won wo ewere bayi nkan. Ma wo, ma wo, ma wa na. Ma wo. Ma wo ti ba. Ma wo ti ba golo mo ti sere. Ma wo ti ba golo mo ti sere. Ko si wala. E ma binu sa. Se ti ba wi tan ko. Lobo. Ebi la yin ka e ba wi ko si lo won ni se we mo ka si continue da se. Ta lo fe tele gangan nu yin. Lobo mo ti ni ko tele ohun mi ti yonda. Emi ni o tele ko tele. Iwo wa do bi ayo le. Ja mu ojo ni sa n ta wa fun. Ah ojo oni ko. Ojo yin oni ko. Ori yin ti buru ori yin daru. Ojo oni ko. Eyin te wa le ana iwo je miss five. Eleyi ni si o ti mo mo ti bi meji. Ti ba fi yin le gba o le di ru fridge lo. Eh? Bo se wo yi mo di ju e bota. Ka mo ro ku re daru. So retire yo fi pare o to wa ni lokan mo fun ra mi ni fe nkan mi oya ita aje ke mi mu mo te kan si ah ah onku hello hey mo ma aroko o yo ba mi tan gba mi e jo e bo da la so gbangba so ore yin ri ore mi ni ore yin ri be nsa ah e raye wa o eyin mejeji o e ri aye wa se aso la wowo to dabi canopy ti won lo party e gbe bank yen ma wa lo yes sir sa eh mami ni okay. Emi yan pe ni boda no ru eko kan mo ma je Pablo. Se ti ba din je Pablo no ti fe binu nu. Emi ni ma pe ni wole ma je ko dun mi. Ti n ba lo kin. Le lo mo ti nawo ju lori o. E gbe wole ti yin wa dun emi bayi. Tori e wole wa ko ba mi. Eyin ni Pablo. Emi Pablo. Aye yin o ni da. Pablo, a e ti West Coast bayi. E gbe ba gin yen ma lo. Ti ba se yin gbo mo bi te wa yen. Kafaya so ti ri. O lo si se yarin ni lo lo ya ko ko si wa. E gbe ba gin. Onku mo le kan yin gbagbo. Tele se e believe pe te ba sun. Ti ba ran oni gbaya. O ba won daddy so. Oni ma loju alamisi. O ma ba won ku ma wale. Awon yen to ti ku. Ko ma je to wo mu yin. Ah, o to ni. E ma sun mo. Ah, ma je ka won ku orun wale. Melo palliative ta wa gan ni le ta ro orun to wa je won be. O e mu date kin de ma afa.
Uncle. Yes, sir. Eti mo de ti fun ayin. Bi time oni ka ku. Ko ni time. Any time ta ba di fe. Yeah. Ese sir. E pele. Da ta fe wo kitchen le kan. Okay, sir. E ri pe mi pada lai mu nkan kan lo. Okay. Mo microwave fu meat pie mi. E kuku pe gogo microwave fu. E ma wo le mayo kan. E gbe. Ah, o dan. Ka fa. Kavaya. Mami, over me, kini yen na. Yes. E gbe microwave. Eh, lenin kin ma gbe microwave flo. Ba ke ba be ko re yin ka won na wa gbe fridge. Ki ma data ma pe. N don fa mi na so. Wala nuru. Loya kule. Wala nuru. Ah. Kavaya. Sorry, don't say. Hey, Microsoft, tell me, let me know if you make my phone call. Sorry, but I don't know where you are. Microsoft, but I don't know. Hey, Uncle, hello.